channel. My name is Bello Ifeoluwa. Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá pẹ̀lú Ifeoluwa. Lónìí a ó máa lọ sí bí a ṣe lè mọ kọ́lọ̀ ní èdè Yorùbá. Kọ́lọ̀ àwọn àwọ̀ ní ilẹ̀ Yorùbá máa ń pe kọ́lọ̀ ní àwọn àwọ̀. A dẹ̀ ní àwọn àwọ̀ mẹ́ta gbòógì ní èdè Yorùbá. And we have three traditional colors in Yorùbá language, in Yorùbá culture, sorry. So black and blue, a máa pè wọ́n ní aró, àwọ̀ aró. Black, blue, a pè wọ́n ní aró. Red, osù. Red, osù. White, ẹfun. White, ẹfun. White, ẹfun. Black, blue, aró. Red, osù. White, ẹfun. So we have other colors that borrowed into Yorùbá. Àwọn color yòókù, àwọn àwọ̀ tó kókó yàtọ̀ sínú èdè Yorùbá níwọ̀nyí. White, funfun. White, funfun. Black, dúdú. Black, dúdú. Red, pupa. Red, pupa. Green, àwọ̀ ewé. Green, àwọ̀ ewé. Blue, àwọ̀ aró. Blue, àwọ̀ aró. Grey, àwọ̀ eérú. Grey, àwọ̀ eérú. Yellow, àwọ̀ ìyèyè. Yellow, àwọ̀ ìyèyè. Orange, àwọ̀ òféèfé. Orange, àwọ̀ òféèfé. Gold, àwọ̀ wúrà. Gold, àwọ̀ wúrà. Silver, àwọ̀ fàdákà. Silver, àwọ̀ fàdákà. Purple, àwọ̀ elése àlùkò. Purple, àwọ̀ elése àlùkò. Brown, àwọ̀ ara. Brown, àwọ̀ ara. Thank you for joining us in this episode. Don't forget to subscribe, like and share. Ẹ ṣeun. Love you.